Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bébí bá kúrò nù ìṣẹ́ ìṣẹ́bùṣe. Ṣebí lójú irú wa iná ti ń ta gálí epo kan láàdọ́ta náírà sẹ́yìn. Ojú irú wa iná ti ń dákọ̀ mu pẹ̀lú náírà 2. Ojú irú wa iná ti ń dín àkàrà ní náírà 5. Òkè ìpẹ́lá wa tábọ̀ èlùbọ́ fi jẹ́gba náírà. Lọ́dún tí mò ń wí yìí oúnjẹ pọ̀ lu bàbá tó bí mi lọ́mọ. Àjẹjìrà là á jẹ ṣu l'Ógbómọ̀ṣọ́. Bọ́lọ́dún bá fẹ́ sọdún wọ́n á ràmàlà l'Ógbómọ̀ṣọ́ délùú Òṣogbo. Àfẹ̀yìntì báyìí láàsì ń jẹṣu ègbodò. Ẹni bá ní tọrọ lọ́wọ́ a máa sọdún oúnjẹ. Ẹni tó sì ní sísì lápò kò kúkú mọ tán pè níyàn nígbà náà. Ṣé ká sọ pọ́làjú ló ba ayé jẹ́ ni èmi ò lè sọ. Ṣé ká sọ págbẹ́ ló kù sí lọ́wọ́ èmi ò kúkú mọ̀. Àbí ká níjọba ni ò ṣe eré kò gbẹnu mi. Bérè oko ló gbàbọ̀dé ni akẹ́wì mi ò kúkú lè sọ. Ayé ti wá dayé ó lélẹ̀. Afiṣuṣọlá ò ríṣu jẹ mọ́. Alágbàdo ràgbàdo fi gbéraga. Iṣu ṣe bí eré ó di mí eégún. Ìrẹsì ṣe bẹ́ẹ̀ ó dìtọ̀ adìyẹ. Gàrí wọn kokoko lọ́jà ó dàbí ìgbé òṣùmàrè. Àìmọye ní tọkọ-tìyàwó tí ò ní sásùn. Ẹran wọn òkèlè wọn k'Elédùmarè má jẹ́ k'àlàáfíà wọn láàgọ́ ara wa. Àmín.